to you. Ìgbà ọdún ọdún kan ni. Ìgbà ọdún kan ni o Kẹ́hìndé. Ìgbà ọdún ọdún kan ni. Ìbà ni mo ṣe lọ́jọ́ tòní o Àdìsá. Ewúrẹ́ tó wọlé tí ò júbà ó dẹran àmúso. Àgùntàn tó wọlé tí ò júbà ó dẹran àmúpaléyà. Moríbá Elédùmarè ọba tó ṣílẹ̀kùn ọjọ́ tòní o. Nítorí ìtani Kẹ́hìndé o. Ọmọlé ilé rẹ ni mò ń lọ. Ọ̀dẹ̀dẹ̀ rẹ ni mò ń rè o. Ọlọ́dún ní mọ́dún tiẹ̀ lọ́dún. Àgbẹ̀ ní sọdún tiwọn nílé ìdárò. Ìran àlùkò a sì máa sọdún tiwọn nílé ìkosùn. Lékelèké ní sọdún tiwọn nílé ìkẹfun. Lónìí o ọmọ Kẹ́hìndé ọmọlé ló sọdọ̀ tiẹ̀ lórí èèpẹ̀ lọ́jọ́ tó ní mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba. Ìgbà ọdún kan ni o dínkù kó tó kú o sì ní fara gbàrúwẹ̀. Ẹni ẹlẹ́ni ò ní pàṣẹ rẹ̀ ṣe Kẹ́hìndé máa gbọ́ dídùn ẹnu mi. Òjòjò níṣòwò kọ́ màmá nájà kókókó lára ọ̀tá lé. Bọ́dún bá dé o. Pèrègùn amẹ́wù tútù wo tòrọ́dọ̀dún ní ìsàkóruwé. Ọdọọdún ló máa bẹ ọbẹ̀ níbẹ̀ su. Ìran àtẹ́lẹsẹ̀ á sì máa bẹ̀ náwó. Bàbá ìbíràgbà o. Bàbá Lálẹ́kan bàbá Lawrence ó bẹ nílé ní àbúrò òde. Wọ́n máa pè ọ́ bí ọlọ́gbọ́n ẹrú o. Wọ́n pè ọ́ bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Wọ́n pè ọ́ bí ẹlẹ́gbàá gbèjè. Wọ́n pè ọ́ bí ẹlẹ́gbàá gbèjì obìnrin. Èmi mọ ní àwọn bàbá rẹ̀. Ìjẹ̀ṣà òṣèré ọmọ nílẹ̀ òbí. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́ nílẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Èsì ń tán fọ̀gẹ̀dẹ̀ ṣe lálẹ́ Ìjẹ̀ṣà. Ẹ̀yẹlé jẹ́ nílé bàbá tiẹ̀. Ìjẹ̀ṣà òṣèré òrídì lánàá o. Ilé lọ́mẹ̀rú ọwá ti múná roko. Ògèdè agbógun pòrò àti kankan lójú òkun. Ọmọ olóbì kan wọ́wọ́ tìrìwọ́. Ọmọ olóbì kan wọ́wọ́ tìrìwọ́. Èyí tó fẹ́ ni àwọ̀ sápò ẹni. Èyí tí ò fẹ́ ni àwọ̀ inú gbó. Ẹranko búburú àmọ́rún mú jẹ. Àwọn ní kàtà Ìjẹ̀ṣà ká má gbóbi tó gbó kákáká o. Ọmọlé o wọ́n gbowó bì tó gbó lọ́wọ́ rẹ̀. Mo dé sí Ọlọ́run lónìí ó kà á ti lọ. Ìwọ lọmọ agúnyẹ́ funfun fàlejò funfun. Ọmọ agúnyẹ́ pupa fàlejò pupa. Ojú ti yán ojú tọbẹ̀ nínú àwo. Ìran Ìjẹ̀ṣà ní sí tòlótòló. Ẹrú bàbá tó bí yín ní sin pẹ́pẹ́yẹ. Ìjẹ̀ṣà mọ́dù apànàdà. Ogun torí kan ọjà Hausa. Ogun torí obì ọjà Ìjẹ̀ṣà. Ọjọ́ ogun jà Hausa. Ogun kan ń lọ ọjọ́ ogun jà Ìjẹ̀ṣà. Ogun òróbì kó lọ nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Kẹ́hìndé o. Ọ̀kan ní bàbá èjì ló wọlé tọ̀. Mi ò wíníwíní lójú orogún. Èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀ ni. Ẹ̀yìn la fi jú ọmọ tí gbàdọ̀bálẹ̀ bàbá. Àfijú ọmọ tí gbà kúnlẹ̀ yẹ̀yẹ́ o. Ọ̀bẹ kì í sì bẹ́kẹ́sẹ́. Èjì rẹ̀ bẹ́ sí ní alákìsà ó sọ alákìsà tó nígbà sọ. Kẹ́hìndé o ọmọlé o. Ọdọọdún là á rọrọ gbọ́. Ọdọọdún là á ráhùsá. Ọdọọdún là á rọmọbì lórí àtẹ. Ọdọọdún ló máa bẹ. Ọ̀bẹ níbẹ̀ tó àtẹ́lẹsẹ̀ á sì máa bẹ̀ náà wò. Lálẹ́ Elédùmarè ọba ó ti sọdún ọdún èyí o. Ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọdún lókè èèpẹ̀. Happy birthday to you o. Ọdún bá dé pèrègùn amẹ́hùwọ̀. Ọdún bá dé pèrègùn amẹ́hùwọ̀. Kẹ́hìndé ọmọlé happy birthday to you. Ìgbà ọdún kan ni. Ọdún bá dé pèrègùn amẹ́hùwọ̀. Ọdún bá dé pèrègùn amẹ́hùwọ̀. Kẹ́hìndé ọmọlé happy birthday to you. Ìgbà ọdún kan ni. Ìgbà ọdún kan ni o Kẹ́hìndé. Ìgbà ọdún kan ni.
ìgbà ọdún kan ni o bàbá ìbí rọ̀gbà. ìgbà ọdún kan ni. ìgbà ọdún kan ni o bàbá ọlọ́lẹ́kan. ìgbà ọdún kan ni. bàbá lọ́rẹ̀sì ìgbà ọdún kan ni o. ìgbà ọdún kan ni. RSS Production.